Kiwa ku dede asiko yi nibi kibi ti e ba tin wo mo maworan yi ni akoko yi oruko temi ni eni owo Samuel Temitope Akande lati ijo Faith Baptist Church ni Stadium area Logbomoso inu mi dun lopolopo lati lanfani lati wa ni ori eto ore ofe fun iyipada adupe fun awon to gbe eto ikale ati bi Olorun se nlo won mo gba wo pa tin gbo opopolopo oro Olorun to ran wa lowo loni a si tu gbo si a tesi waju eje ka sibele wa nibi kibi ta ba wa ma ro wa gege bi a tokun wa se mo nso fun wa lopopolopo gba pe ta ba ti fe wo eto yi ka gbe bibele wa segbe tori poro ta fe fi han wa oro Olorun ni a kan fe mo so lori abi ka mo so ni to wu wa sugba fe ka le wo ninu oro Olorun se be lori iyen yo ran wa lowo lati mo awon nkan to ye ka mo ati to ye ka se yo si le je ki iyipada le wa nu aye wa iyipada to to ti Olorun fe eje ka sibele wa ni akoko yi si iwe Peteru keji iwe Peteru keji ori kini lati ese ikerindinlogun si ikokanlelogun Peteru keji ori kini lati ese ikerindinlogun si ikokanlelogun bibeli wi pe nitori ki se bi eni tin to itan asan leyin ti a fi ogbon kogbon la sile ni awa nfi agbara ati wiwa Jesu Kristi Oluwa yin sugbon eleri ola nla re ni awa se nitori ti o gba ola ohun ogo lati odo Olorun baba nigbati iru ohun ni fosi lati inu ogun nla wa lati ogun nla na wa pe eyi ni ayanfe omo mi eni ti inu mi dun si jojo ohun yi ti o ti orun wa le awa si gbo nigbati awa nbe pelu re lori oke mimo na awa si ni oro asotele ti o fese mule ju be lo eyi ti o ye ki eyin kiesi bi fitila tintan ni ibi okunkun ti ile yo fi mo ti irawo owuro yo si yo ni okan yin ki e ko mo eyi pe ko si okan ninu asotele inu iwe mimo ti o ni itumo ikoko nitori ti asotele kan ko ti ipa ife eniyan wa ri sugbon awon eniyan nsoro lati odo Olorun bi a tin dari won lati owo emi mimo wa ki Olorun ko bukun kika ati gbigbo oro re eje ka gbadura baba dupe lowo yin fanfani te fun wa agbadura pe yin nikan le lu oro yin ninu aye wa e lu oro yin Oluwa e fi yi aye wa pada ki ogun atola ku si je teyan Olorun ni oruko Jesu Oluwa wa amen mo so fun wa ni bitatika lekan pe bibeli fi ye wa ninu iwe Peteru ori keji lati ese kini si ekeji ekerindinlogun si ikokanlelogun o nfi nkan kan mule fun wa to si gbudo se pataki fun aye wa ta gbudo mo lopolopo odun o si sese ko tu sele lodun yi todun ba tin lo sopin pataki julo lawon orilede agbaye ati orilede mi o ma sele na lorilede wa lekokan e ri tawon eyan o gbe atejade orisirisi nkan ti won ko ni akolodi si oro Olorun ti won ba ko nipa ibi Jesu pe iro ti eni abi ko ri be won ko nipa oro Olorun won lo oro Olorun eso oto ti won ba ko nipa pe oro Olorun ko eso oto won sa wa nkan kan to ni se pelu oro Olorun lati so pe in te gbagbo yo ko ri be
lopolopo gba o ma nsele lododun mora won ni atura won mi awon lesin mi na tun le so be ton da ko ri be bye ni o wa se pataki ka wo ninu oro olorun lati so wi pe nje nti mo gbagbo yi nje n to to lati gbagbo ni nje abi mo kan se in to wu mi ni sise ni opolopo ni o so pa in to je kemi je kristeni loni oni tori pe abi mi sinu esin kristeni ni gbogbo wa na la bi sinu esin kan abo miran tani ta le so pa esin kan bayi ni won bi mi si abo miran sugbon to je keyan je kristeni ke se nitori pe won bi wa sinu esin kan o gbudo ni otito oro olorun ta mo ta gbagbo ohun gangan ni won so yan di lo so yan di kristeni loni nti mo fe ka yewo nu nibi ta ka yen ohun je ka mo wi pe nti a mo nta gbe igbagbo wa le lori abi nto ye ki igbagbo wa wa le lori ke se ohun itan aroso nti mo si fe mu ni akori mi ni akoko yi oni mo mu ninu ese eje ki mu ni ni ese ikerindini ogun oni nitori ki se bi eni tin to itan asan leyin ke mo wa gekere mo ni ke se itan asan nigba ta ba jade wa ati gbo awon olorun soyin a si tu gbo ta ba jade wa ta ba soro olorun fun wa ke se itan asan a wa sori mohun maworan lati wa pawo abi lati wa gbowo re abi a boya te ba wa fe leyi yo ri ba inta wa se ko yi a wa so fun wa nto je otito oro olorun ti o le yi aye wa pada ti o le je ka mo do ba je pe baba ti e ku o laye yi a le lo sorun rere ki se itan asan ke se tan aroso ko je nto buruju fun wa lati wa sori mo maworan ka mo sanwo lati je ki e le wo wa lati wa mo so ta san fun kini nigba ta se pe a nse ka le rowo gba lowo eyan a wa tun fi owo tun mo so ta san abe ni wo pe se pe nkan kan daru eni be lamu in to je otito ta wa na ti mo ta gbagbo ta si ripo yi aye wa pada ti o si ni o ni ipinle rere ohun na la mu wa bayin to le yi aye ti yin na pada ti o si le je ki aye yin ko ni tumo ke se itan asan in ta mu wa fun wa nu akoko in bi ti won ti ati kayi to so fun wa pe ke se itan asan won fi nkan meji won wa nkan meji na ma si fi han wa nbe ti won kokko fi han wa ohun ni wipe won fi han wa wipe ohun ti awon ko yi o je in ta won je leri re ni ke se pe boya won kan pe awon tolorun lo lati ko bibeli won kan joko pe enikan ko eleyi emi na fe ko temi won ni ta won ko yi nipa idare emi mo yi awon je eleri re se mo pe teyan ba wa je leri re o mo nira fun enikan kan lati gba lowo eyan in ti wo foju mi ri bayi to soju mi koro se mo bo yato si oro okere o yato soro ti won so fun yan in ti o soju mi koro bayi ni ko si en ti o fe gbaru nkan be lowo eyan teyan ni ra lai ki lo fe so fun mi bo ba se mo pe en ti lode oni orisirisi oro okere yo ba wa awon baba wo ni oro okere si ni bi o ba di kan yo se kini yo le kan sugba awon eleyi so pe eleyi se oro okere se oro ta wa na foju ri ni in teyin ti afojuri yi ohun na la wa so fun yin pe keyin na ko gbagbo e wo verse 18 there were kejidilogun oni ohun yi ni ohun yi ti o ti orun wa ni awa si gbo nigba ti awa nbe pelu re lori oke mimo na nigba won wa pelu jesu lori oke mimo na ni won gbo pe bibeli so pe eyi ni ayanfe omo mi eni ti inu mi dun si jojo so ko e se pe boya awon kan je so pe be ni won si ntele jesu pe eyan lasan jesu e se eyan lasan jesu je olorun ninu eniyan awon tolorun wa lo lati ko oro yi sile tori bibeli salaye bi a se ni bibeli o so fun wa wipe o kan wa lati bi kan o salaye ba se ni oro olorun awon tolorun wa lo lati ko won so pa in to soju wa ni ke se po soju wa awa na fe ti ara wa gbo ti oro yen jade latorun wa wipe eyi ni ayan fe omo mi eni ti inu mi dun si jojo mi ba tun tin ba lafa ni mi ba ni ka wo ese bibeli yen pe
ta ṣugbọn tori akoko wa lori afẹfẹ o le mo se se fun wa ṣugbọn iyan fe omo mi ti won fe ti ara won gbọ ni ti won je leri re ni akoko ni pe won je leri re e wo ni dije leri ni mo tun wa so fun wa mo fe sare mo ile iwole ni se ri ngba ti Jesu didide ninu oku ke ka se awon omo eyin Jesu nikan ni won ri awon to ri won koja won to 500 eniyan ti won fojuri ta ba wewe quarantine ori kedogun ese kefa o je ka mo pe awon to ri leyin igba ti o ku won po ke se pe boya awon kan perete ni won kan ko rajopo lotun kankan ti won si wo pa eja ko tan ye jo ko ri be se mo pe lara awon to ba ri igba na to ba je pe ro ni won le so pe ah iro ni Jesu ojidide abi be ko ni won le so pa yin to claim ko abi be ko en teyan ba ri to je po wa ni ti o wa ni akoko to wa laye nigba ti awon nkan ti o sele sele won jaayan won ni be ko lori sugbon leyi a fi ye wa wi pe won je eleri re awon to tun je eleri won tun wa laye ti e ti se pe won je christian nigba yen gan ti won le to se se ko je pe won gba Jesu go gege bi olugbala won awon na wa laye nigba na ko e se itan aroso ohun ekeji ti mo tun fe fi han wa ni pe ohun ti won tun je ka mo ni pe ohun ti awon so fun wa yi o je ohun ti a ti so aso tele re iyan ni pe a ti so wi pe yo sele be o si wa si imuse e wo inu ese ikokandilogun o ni awasin ni oro aso tele ti o fese mule julo awasin ni oro aso tele ti o fese mule julo eyi ti o ye ki eyin kiesi bi fitila tin tan ni ibi okunkun mi wa eje nkan ko don bi pe a ni oro aso tele to se kini to fese mule julo to ba je po oro aso tele ta ti so pe yo sele ni to si sele be won foju ara won ri won si turi ba oro olorun lo nwa si imuse yi ki lo de teyan oni gbaru nkan ba ye gbo iyan tumo si wi pe in ta gbagbo yi ke se pe a oro to kan sele lerefe in ta ti so pe yo tu sele ni o si nwa si imuse ta ba wo opolopo ese ori bibeli ta ba wo ninu majemu laila a ri opolopo in ta ti ko pe yo sele nipa Jesu Christi pe Jesu o wa saye yo a bi nigba ta ba bi nipa wundalasi bi pe iyen tumo si pe ko ni ni ese bibeli tun fi ye wa wi pe yo jiya nigba to ba jiya beli so wi pe yo ku igba mi a mo nse orisirisi aworan ta mo fi awon eniyan ta so fun won nipa ta awon aworan kan wa ta mo fi awon eyan ta ba se kede jade lo nipa ta fi han bi Jesu se jiya awon mi o mo soro layi ka gba olugbala won na ni won fi se yeye ni won na bayi abawo lo se ri bayin a fi olugbala wa se yeye in ta so tele ti so pe yo sele nu oni pe Jesu o se kini yo jiya beli te fi ye wa pe yo ya odi yo ya odi yo dabi en to ya odi ni owaju olurerun iyan tumo si pe mo mo jiya nitori temi ati tiyin aso tele ni so igba to wa nwa si imuse nu majemu tutun a ri pe ah ke kan se oro aroso ke kan se oro teyan ro oro kini oro aso tele ni o si wa si kini imuse ki se itan aroso to ba je pe ke n sori afẹ to je pe n ta lanfani lati tu fi opolopo nkan wa a ba feran lati fi orisirisi ese bibeli gbe leyin ṣugbọn mo ni igbagbọ pe baba se n tẹsiwaju pẹlu mo ma woran yi ta n ba wa wo lọsọọsẹ a le lanfani lati ri awọn nkan kọọkan ti yoo le jẹ ibukun fun aye wa bibeli sọ pe kee ṣe itaroso ẹ wo nibi ti bibeli ẹ tu wo ẹsẹ ẹja ka lati ẹsẹ ogun lo peteru keji ori kini ẹsẹ ogun si ogun o le kan o ni ki ẹkọ kẹkọ mọ eyi pe ko si ọkan ninu asotele inu iwe mimo ti o ni itumo ikoko oro olorun ni itumo ko si ni itumo ikoko nti gbogbo wa le mo ni itumo ta so fun wa first akoko so pe awon to fi han wa ke se taro so awon to ko sile tolorun lo lati ko sile won ko nipa idari kini emi mo won ko nitori pe won je nti won je eleri re ekeji oni pe o je nti aso tele re ti wa pe yo sele ko ti e to di akoko yi so o wa dabi pe won so pe ko sele e si n ka o si n ri be e ri ah ele oto ni o won so pe yo sele o mo ri be ekeji a tu wo ni pe ah
asotele na ni o o mo ri be be ni o le wa je ko je pe igbagbo won mule ninu re e wa ni pe kilode ti won fi wa ni le kufuru nkan be tori pe won ri pe in to jo to ni to ra ri opolopo na pa won omo eyin Jesu won se tan lati eti ku amoyo tun won pa nitori igbagbo won ninu Jesu Christi. That's why the tori e lo se da be ni pe o rorun fun won lati so pe ah mo faye mi fun Jesu mo se tan lati nigba won nigba latan ni o no wa mo fi aye won lele pe ah Jesu ni ma fi aye mi sin mo si setan lati bo ba je pe yo la ku lo mo setan lati se tori pe won je eleri re tori pe ko se pe won je eleri re nisin o je en ta ti so aso tele re lati ibere e won ti ni ese ikokanlelogun so wi pe o ni nitori aso tele kan ko ti pa ife eniyan wari sugbon awon eniyan soro lati odo olorun bi ati dari won lati owo emi mimo wa so gbogbo aso tele to wa ta ko sile se ba won kan mo gbo orisirisi awon oro kan le gbo tawon eyan so se be nikan lo ko bibeli se ba won kan lo ko awon to olorun lo lati ko bibeli e won tese yen so ni verse 21 o ni nitori aso tele kan ko ti pa ife eniyan wa ri sugbon awon eniyan so soro lati odo olorun bi ati dari won lati owo emi mimo wa so won so fe tara won gbogbo aso tele to wa fulfilled to wa ti muse o je nti won olorun dari won lati ko a mu itan san wa bayin inta wa mu fun wa oju itan lo o je nti olorun ti so pe yo sele to si wa si imuse o je nti awon ti olorun lo lati ko ti won fojuri on la wa n ba wa ni oni pe ki eyin na ke gbo otito yi gbo ki aye yin le ni igbala ko le ni iyipada to to inta n so ni pe to ba je pe leye wa se taro so ti e se itan teyan kan gbe enkule ko ti e se itan e ba n gbe ke je ja kemi na ko we ti e se itan pe nti wu eniyan to je pe ni won lo dari won to wa lati odo olorun iyan tumo si pe te ba se nti olorun se ko si ona abayo mo niyan o ona abayo si wa fun nigba to ba wa laaye ni akoko to wa yi igba ti emi wa fun ireti nbe o sugba te emi re ba fi le lo ko si se nti o le so fun wa wi pe o ni agbara lori emi ara re ko se to le dari emi ara re enikan ti o lo olorun je mi wogun sugbe en ti o ku loni ko se to mo olorun nikan lo mo so adura na la ngba oluwa je ke mi ogun awa mo nbere pe to ba wa je pe yo akoko ti e loku ibo lo laju si o la fi so fun wa wi pe in ta so fun wa yi o se pataki ka gbagbo ki si ni ka gbagbo mo pe looto ni Jesu ji olorun mo pe Jesu wa saye yi lati gba ola mo pe ko se pe eyan lasan abi en ti won kankan mo on ga ko won kan mogi abi Jesu e se olugbala abi nkan miran mo pe in ti beli so nipa Jesu o je kini otito o si gbudo gbagbo lati ni iya ni pekun je sare salaye fun in to nilo lati se lati ni iya ni pekun kini beli je ka mo wi pe gbogbo wa la je elese ninu we Rome ori keta ese keta logo ni gbogbo eyan lo sha ti se ti won si ti kuna ogun olorun gbogbo eyan to wa laye yi lo ti se afen ti won ba bi nipase balopo okunrin atobirin loku ni o le lo le lohun o lese lorun sugbe to ba ti bi be ta si wa nipase Adamu ati se beli so pa ti kuna ogun olorun ki wa ni in to tele beli so wi pe in to tele ni wi pe a ni ere fun ese wa mo mo nbe lowo awon eyan ma ni je se je n to dara bi n ti o dara won ni n ti o dara to ba je n ti o dara ni ibo lo wa to si wa gege bi elese awa ta ti je elese ta si mo pa dara ibo lo to si wa orun apadi abi be ko beli na so fun wa o ni nitori iku ni ere ese iku ta so yi ko e se ku aye yi nikan o so nipa iku keji iyan tumo si pe ngba ta ba ku tan laye yi a kuro ni a tutun iku mi ku ta ni si nibi ti olorun wa iyan beli so iku ewo je ri ku ta aye yi pe eyan ku laye yi o mo ti e ko lopin opolopo lo n ku laye ta mo ni ah o lo sinmi ni ere lomi yo saisan fun opolopo odun ta won eyan mo ni ah o lo sinmi ni ah o ti se lala o ti se lala ko e se gbogbo en to ku laye lo lo sinmi o eyan le jiya ko tu ku ko tu bonu iya mi o in to gbe wa lori mo maworan yi ni yi lati so fun wa wi pe en to ti won na ba ku laye yi lojo to wu ko je ko ba jogorun odun nje oni bi isinmi
ba o lo se wa ni mo pe elese ni o ekeji mo pe ere ese reji orun apadi iku ni ere ese iku ape se ku aye yi iku keji eketa ni mo ife olorun kisi ni ife olorun be ni so ninu we romu ori karun ese kejo o so wi pe nitori olorun fi ife re yi papa si wa han ninu eyin gba ta je elese o ni kristi kun fun wa iyan tumo si pe ife olorun ni pe igba ta je elese ta to foro apadi beli so pe jesu wa saye yi o si ku ni ipo ti wa o kuku aropo ta ba san gbese ese yen a le lo sorun sugba jesu wa saye lati san gbese ese yen fun wa ka le lo sorun so o wa kuku aropo fun wa on lo fi wa so pe to ba gba mi gbo o ni iye aini pe kun mi mo boyeye wa beyan bi won ba biyan sinu esin esin to wu ko je gbogbo esin to wu ko wa laye yi ati esin ti won pe ni esin ta won mi pe lesin kristiani tori kristiani to ba mo tumo re ko ti o ti kuro ni oro esin bo ba biyan si akoko pe o ba to wa nu esin kan bo ba mo otito yi pe o je elese orun ere esere jorun apadi ko si mo pe jesu san gbese esere ki ojo kan si wa to gba gege bi olugbala re orun apadi lo nlo gbogbo wa la nilo lati se pinu yen eyin te nwo mi nle na nilo lati se pinu pe mo mo pe lese ni mi mo mo pe orun apadi lo to si mi mo si mo pe jesu san gbese mi mo si fi igbagbo mi sinu re lati gba mi la be le wa so pe enikeni ti o ba poruko oluwa ohun la gbala so te ba pe pe oluwa gba mi la iwo nu ni iye ani pekun o le lanfani lati se loni o si le bere pe ko gbo ola nibi kibi te ba wa e se pinu pelu re mo gbadura pe olorun o ran wa lowo ke se itan aroso adupa olowo olorun fun otito oro olorun ti o jade pe ki se aroso o si je ohun ti ati sotele lo sele ati pe ba se le de orun o je otito ti han ipe to ba tun ara ele lese to so mo pe nitori ese re o je bi ku orun apadi o mo pe jesu ku asin o si jide nitori re to ba ti gba sinu aye re iwo na o di omo olorun Johan ori kini ese kejila wipe ni awon ti o ba gba on ni a fi agbara fun lati di omo olorun nje o fe gba jesu loni o le se loju ese te re ba nibi ti o wa yen ko si gbadura ti o ronu bayi tele mi wipe jesu omo olorun saanu fun mi elese ki o si gba okan mi la mo gbagbo pe iku sisin ati ajinde re o san gbese ese mi mo gba o sinu okan mi gege bi olugbala mi loni jesu mo dupe tori pe o ti fun mi ni iye ni pekun lofe jesu oluwa wa amen nje ti ke peruko oluwa bi inu wa odun lati gbo latodo yin te ba le pe wa sori awon ero bani soro wa won yi ti won ti fi sori afefe yi 070-87-68-21-22 070-87-68-21-22 tabi 070-38-08-56-52 070-38-08-56-52 tabi 070-55-30-74-92 070-55-30-74-92 a gba olorun bo pe ni ojo mejo e o tun ni akoko ti o lagbara ti yo tun je ohun ti o ran yin lowo ni inu irin ajo aye yin e se pupo